الله والصلاة والسلام على رسول الله سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي السلام عليكم ورحمة الله وبركاته akí gbogbo àwa tí à ń gbọ́ wa lórí ètò wa ètò yín ni ètò Kissushil Qur'an al-Karim àbí Kissushil Qur'an al-Karim àtúnkíra wa sí ẹ́písòdì eléyìí àbí Ọlọ́run subhanahu wa ta'ala kí ó mọ́sà tó jẹ́ kí àwọn nǹkan tí a gbọ́ lórí ètò lónìí kọ́lọ̀ ń jẹ́ kí ó wúlò fún àti àwa àtẹ̀yìn náà. So bákan náà ní ìbámu sí nǹkan tí à ń sọ èyí tí a sọ ní prógrámù wa tí ó kányìn à ń sọ̀rọ̀ nípa àfáwà Dhul-Qarnayn a ti sọ̀rọ̀ níwọ̀nba díẹ̀ nípa wọn. Àwa sọ̀rọ̀ nípa Yàjújù àmàjújù àti àlákọ̀ tó wà láàrin àwọn méjèèjì nǹkan tó dà wọ́n pọ̀ àti sọ nípa wọn. Ọ̀rọ̀ táwọn àfáà sọ nípa àfá Yàjújù nínú àpá àwọn àfọ̀n ẹ má bínú kí wọ́n iṣẹ́ àfáà nípa Yàjújù àti Màjújù àti sọ nǹkan táwọn àfáà sọ nípa wọn. So níbi tí a wá bọ̀rọ̀ dé tí àsìkò fi tán tó sì fi tó níbi prógrámù yìí tó ṣáájú òun náà ni pé nígbà tí àfáwà Dhul-Qarnayn tí ó wá mọ odi fún àwọn aráàlú ta ni wọ́n ké gbàǹjarè lọ bá ní nígbà tó mọ odi ó wá di pé àwọn Yàjújù àti Màjújù wọn ò rí bí wọ ìlú mọ́ ẹ rí i pé wọ́n ṣe ayétúrì kú wọ̀rọ̀ asad wọ́n ti fi wọ́n lẹ̀ sí ẹ̀yìn odi àwọn kan ní pé láti bẹ̀ òun náà ni turk ti jáde aturk wọ́n láti bẹ̀ náà ni ó ti jáde. So láwọn tá a lè máa pè ní pé àwọn tí wọ́n jẹ́ forefathers àwọn tí wọ́n jẹ́ ara turkey nísìnyí báwọn kan ti sọ àti máa alákọ̀ tó wà láàrin wọn. So a ti sọ ọ̀rọ̀ lóríṣiríṣi nípa ọ̀rọ̀ bí àwọn Yàjújù ibi ọ̀tí ṣe jẹ́ ókè nínú àwọn hadithi tó wá pọ̀ hadithi pọ̀ nípa àwọn Yàjújù àmàjújù ètò Ànábì sallallahu alayhi wa sallam náà sọ ẹ̀wá jámọ́ hadithi kan wá péré èyí wọn tí Abu Hurairah radiyallahu anhu tó gbà látọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam Abu Hurairah jẹ́ yíya pé ó lọ Ànábì sallallahu alayhi wa sallam ní inna Yàjújà wa Màjújà ó lè rí Yàjújù àti Màjújù yìí wọ́n máa ń gbẹ́ ẹ̀rí pé níbi ẹ́písòdì tó ṣáájú mojú oyé wa pé àwọn náà gbọ́wọ́ lẹ́rán o nígbà tí wọ́n mọ odi wọn tán wọn kò parí síbẹ̀ tẹ́ bá ń gbọ́ pé ogun tún kọ̀ntínú ni ìjà tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àwọn náà tún wá tàdí mẹ́yìn wọ́n á lọ mọ agbára wa nǹkan tí wọ́n wá ń ṣe ni pé wọ́n wá ń gbẹ́ odi wọn ìbẹ́nu Kùránì náà sọ bẹ́ẹ̀ nígbà tí ń sọ̀tàn Dhul-Qarnayn tó ń sọ̀tàn tó bọ́rọ̀ débi bayna saddain wọ́n máa ń gbẹ́ wọ́n á ní òun náà Ànábì sallallahu alaihi wasallam náà wá ń sọ nínú hadith Abu Hurairah yìí ó ní wọ́n ń gbẹ́ odi náà lójoojúmọ́ yahfuruna sud kulla yawm ojoojúmọ́ ni wọ́n ń gbẹ́ odi yẹn wọ́n ní tí wọ́n bá ti wá ń gbẹ́ ẹ mà gẹ́gẹ́ bí àwọn bricklayer àwọn tí wọ́n máa ń lọ abẹ́lẹ́ wọn ọba kọ́lọ́n kó mọ́ sábà fi èrè àti àlùbáríkà sí iṣẹ́ ìsìn oníkálukú wa gẹ́gẹ́ bí àwọn bricklayer náà ni ẹ̀rí tí wọ́n lọ bí iṣẹ́ làárọ̀ tó yẹ pé tó bá ti wá ń dọwọ́ ọ̀rọ̀lẹ́ tóòrùn bá ti ń yọ àbí tóòrùn bá ti fẹ́ wọ̀ tí wọ́n ní ẹja tún padà sílé tó bá dọ̀lẹ̀ ẹja wa kọ́ntínú láti ibi tá a bá a dé. wọ́n láwọn Yàjújù àmàjújù yìí tí wọ́n bá ti wá ń gbẹ́ kòtò kíní tá a pè ní bí òkè àbí bí fẹ́ǹsì odi ńláńlá táfà yẹn máa ti fi dí wọn mọ́lé yẹn. So wọ́n tí wọ́n bá ti ń gbẹ́ báyìí tí wọ́n bá kù díẹ̀ tó kù sáátà kí wọ́n máa rí ṣùgbọ́n àṣàms oòrùn ẹ̀rí pé tí àlàfo bá débi nǹkan oòrùn máa wá ta àlàfo òun láti ibi àlàfo oòrùn máa yọ síyàn wọ́n tó bá ti kù díẹ̀ kí wọ́n rọrùn báyìí wọ́n bá ní ẹja stop báwọn èèyàn kan òun ní wọ́n supervise wọn so níbẹ̀ wọn náà láti hàn pé àṣẹ supervision àbí ká ní supervisor àṣekè kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọ́n lẹ́yìn tó wá ń supervise wọn yóò máa sọ wọn pé ẹ stop báwọn ẹ dá dúró tó bá dọ̀la ẹ wá continue ẹ máa wo wọ́n ti bá débi kan tó yẹ pé ó kù díẹ̀ kí wọ́n kàn lù báyìí kí wọ́n kàn rí ìlú kí wọ́n máa rí ìta kí wọ́n máa rí òdì kejì yóò wà ní ẹ̀dá àdúgbò àwọn tó bá dọ̀la
ẹ wá continue. Wọ́n nígbà tí wọ́n bá dé lọ́la táfà sọ wọ́n ti bá tó ti dí padà iṣẹ́ tí wọ́n ṣe lánàá iṣẹ́ ti lọ dhahaba haba'an manthura iṣẹ́ ti lọ wọ́n ti bá kíní wọ́n tún ti dí padà wọ́n bá tún bẹ̀rẹ̀ yabda'una yahfuruna marratan ukhra wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa gbẹ́ wọ́n tún máa gbẹ́ wọ́n máa gbẹ́ títí tó bá yẹ pé tó bá tún ti fẹ́ kù díẹ̀ kí wọ́n máa rí òòrùn báyìí ṣùgbọ́n ṣámsì wọ́n bá ní ẹ̀yẹ stọ́ọ̀pù ẹ̀tígẹ́ẹ̀tì ọ̀gá wọn tí ń mójútó wọn yóò ní kẹ́ ẹ̀ dákẹ́ ó yẹ ẹ̀ dúró ẹ̀ stọ́ọ̀pù ọ̀dà tó bá ti dọ̀la á wá continue ìgbà tí wọ́n dé lọ́la wọ́n ti bá fayarawnahu ka ashaddi mimma kan yóò ti tún wá lágbára ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ wọ́n tún wá wò pé irú àbàmì kíní wo rèé irú àbàmì òkè wo irú àbàmì àpáta wo rèé tí wọ́n máa sọ. Ànábì sallallahu alaihi wasallam wájú ya pé bí wọ́n ṣe máa wá continue nù tí wọ́n máa ṣe yóò máa padà wọ́n máa ṣiṣẹ́ dànù ẹ̀tígẹ́ẹ̀tì hatta idha balagat muddatuhum títí tí ìgbà tọ́lọ́wọ́n ọba tó fi ilẹ̀ fún wọn títí ìgbà wọn fi dé ìgbà tọ́lọ́ ní ìsinyìí mo wá fẹ́ jẹ́ kí ẹ wá rí kẹ́ succeed kí nǹkan tí ìgbìyànjú yín kó wá nítumọ̀ wọ́n ní hatta idha balagat muddatuhum títí múdà àsìkò tọ́lọ́wọ́n ọba bù kalẹ̀ tí wọ́n fi dààmú yìí títí ó fi dé. Ó wá ní Ànábì sallallahu alaihi wasallam ìwọ̀n sọ pé tó bá wu nígbà yẹn tó wá wu ọlọ́run wá fẹ́ ba'atha ala nas bìmánà ìka tí inú àdìsí yìí pé bí wọ́n ṣe ń ṣe tí dìsí náà nù tí dìsí bí wọ́n ṣe máa ṣe náà nù bí wọ́n ṣe máa ṣe náà nù bí wọ́n ṣe máa ṣe náà nù continuously bí wọ́n ṣe máa ṣe nìyẹn tí tó jẹ́ pé tó bá ti dìgbà yẹn táyé fẹ́ parẹ́ táyé yẹn ó ti yé tọ́lọ́run bá fẹ́ gbé wọn dìde gẹ́gẹ́ bíi pé nínú àwọn alamat àwọn àpẹẹrẹ tí a fi mọ̀ pé as-sa'a al-qiyamah ti tó òun náà ni khuruju Ya'juj wa Ma'juj àánú padà jáde. Ànábì wa ń sọ fún wa sallallahu alayhi wa sallam pé títí tí ó bá fi dìgbà yẹn tọ́lọ́run ọba fẹ́ jẹ́ kí wọ́n á jáde kí ni wọ́n á ṣe ó ní ọlọ́run ọba ní òwà kọ́ wọn máa ṣe yóò dẹ̀ kọ́ wọn máa sọ wọ́n máa wá gbẹ́ àpáta tá a wí àbí fẹ́ǹsì wọ́n máa gbẹ́ ẹni tí mójútó wọn òun náà ló ń tẹ́wọ́ àṣọ wọn pé ẹ stọ́ọ̀pù tó bá dọ̀la insha Allah yóò wá fi insha Allah sí pé tó bá dọ̀la pẹ̀lú ògo ọlọ́run ẹtíkẹ́ẹ̀tì tó bá dọ̀la pẹ̀lú ògo ọlọ́run á wá kọ̀ntínú bí tá a bá dé wọn ni tó bá di bẹ́ẹ̀ tó bá ti fi pẹ̀lú ògo ọlọ́run sí faya'uduna ilayhi wa huwa kahay'atihi wọ́n wá bá wọ́n padà wá lọ́la tí wọ́n bá wá dé níjọ́ kejì ni tí wọ́n bá wá dé bí wọ́n ti wá filẹ̀ ni wọ́n ti wá bá ẹni ẹ̀rí àwọn adurus wal ibar tó yẹ ká mú nínú àwọn kìíní yìí pọ̀ gan dáadáa a sì padà sọ díẹ̀ nínú wọn. So wọ́n ní bí ó ṣe máa lọ nìyẹn tó bá ti wá rí bẹ́ẹ̀ tí wọ́n bá ti wá padà lọ́jọ́ kejì tí wọ́n ti bá gẹ́lẹ́ bí wọ́n ṣe filẹ̀ sí wọn ni wọ́n wá gbẹ́ jẹ́jẹ́lẹ̀ wọ́n kàn gbẹ́ báyìí fayakhrujuna ala nas so wọ́n wá rí ìgbà yẹn ni wọ́n wá rí bí jáde sáwọn èèyàn so gbogbo àwọn àìríbi jáde wọn àìríbi gbẹ́ wọn gbogbo ẹ̀ ó padà wá rọrùn fún wọn. So nínú àwọn adurus tí a lè mú nínú ìtàn yìí òun náà ni pé gbogbo èyí tá a ti sọ àti tán ti Dhul-Qarnaini ni àti tán ti Ya'juj wa Ma'juj ni èyí tẹ àwọn ẹni tó jẹ́ ni dáadáa nù wọn èyí wọn bóyá bí irú Dhul-Qarnaini kíyàn máa ṣèkìtìdá ká máa kọ́ṣe wọn. àwọn Ya'juj wa Ma'juj mufsiduna làwọn àti wọ́n pààyàn ni àti wọ́n jẹ̀yàn ni àti wọ́n balẹ̀ jẹ́ ni gbogbo ẹ̀ náà ìbàjẹ́ náà ni irú àwọn yìí wọn ká má kọ́pì wọn ká má kọ́ṣe wọn. bákan náà òun ni pé gbogbo ẹ̀dá ò gbúdọ̀ kó máa gbójú lé agbára rẹ̀ kó máa wò pé agbára mi ni ẹ̀rí nígbà tí wọ́n ń gbẹ́ kíní àpáta tá a wí nígbà tí wọ́n fi ń gbẹ́ tí wọ́n ní tó bá dọ̀la àwa continue àwa finish iṣẹ́ kákan wá ṣe finishing ló kù ẹ̀rí pé wọ́n ń fojú wo agbára wọn ni pé ibi táwọn lágbára dé nìyẹn wọn ò tí ì fi tọ́lọ́wọ́n ọba ṣe ń gbà yẹn so kíyàn má máa gbójú lágbára yẹn
tó bá jẹ́ pé mọ̀ náà ló ní ni tó ti wò ó pé tó bá ti po kíní yìí papọ̀ mọ́ kíní yìí ìzọ́ọ̀tì báyìí ni ó mú wá má máa gbé ara lé ìmọ̀ rẹ. So ibẹ̀ wọn náà a lè ní wọ́n gbára lé ìmọ̀, wọ́n gbára lé làákàyè, wọ́n gbára lé agbára, gbogbo ẹ̀gùn wọn, gbogbo ẹ̀ dá wọn lójú, nǹkan dá yàn lójú. Èèyàn máa ń fi tọ́lọ́wọ́n ọba lẹ̀ tó bá kódà kó nímọ̀ kó ṣe kí ló tún wá ní ó tún wá fi tọ́lọ́wọ́n ọba, ó fi tọ́lọ́wọ́n ọba sáà àkọ́kọ́, ó tún fi tọ́lọ́wọ́n ọba sí ẹlẹ́ẹ̀kejì. So yéé gbára lé nǹkan sábàbù, yéé gbára lé tán yẹn kó wá wò pé ẹ̀yìn náà nínú ẹ̀kọ́ òun ní kódà nínú àwọn ẹ̀kọ́ òun náà ni ìgbà tí Zulkarnaini tó ṣe kinní òun tán tó mọ tó gbà kinní ló dúró ló stand dáadáa yìí, ó padà wá fi tọ́lọ́wọ́n ọba sí i pé tọ́ ọlọ́wọ́n ọba ti di ájàlì wọn fi tó dídí ìgbà tí ọlọ́wọ́n ọba tí ó bá fi ilẹ̀ fún wọn tí ó fi tó. So bó ti ṣe rí ni ẹ̀yin gbára lé nǹkan tó bá fún ọ ó mọ rírì rẹ̀ ó dẹ̀ máa dúpẹ́ fọlọ́run lórí ẹ̀. So àmọ́ yẹn gbára lé. Níparí òun ni pé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe ẹni wọ́n padà fi inshallah la taqulanna li shay'in inni fa'ilun dhalika ghadan illa an yasha Allah. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe lọ́la máa fi inshallah sí. Gbogbo àti wọ́n fi inshallah sí ni ó padà wá rí bí wọ́n ti fẹ́ jẹ́ kí ó rí. Before kan tó fi inshallah sí kò rí bí wọ́n ti fẹ́ kó rí. So ibi báyìí ni a máa dúró níbi ẹ́písòdì yìí. A dúpẹ́ fún wọn Ọlọ́run ọba, bákan náà a dẹ̀ bẹ̀ kó ṣe gbogbo nǹkan tí a gbọ́ yìí k'Ọlọ́run ọba kó ṣe ní nǹkan tí ó wúlò fún àtàwa àtẹ̀yìn. Hadha wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.